Ladine, oh, تفقه لا إله إلا الله قل هو والدها وأخذ فاطمة فإن دي لي فيك أفضل قائل إلى البر والتقوى أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وبه نستعين بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اللهم صل على سيدنا محمد اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه وسلم وقوات ونيل لك جاك جادوا يبي كيولون لولون كما باوا إتو ينتو واني ملون لدين لطبو رواي يولون داك مصافي النبي محمد النبي لمن يريد الله به خيرا يفقهه في الدين يعني طلب ما في اولي فون وايات القيامه لي كان يكون لولون هو شيخ ما بعد المؤمنين كين كان هون يقول لهم ان كو غو اسي تو يي تو ان تو يملو الدين لو مشى بقى في البركه زي اما فا وتم بقى اوان يا بعد المؤمنين نيجيريا ليتس اسلامك ليكتشر نمبر 4 تو بقى بين جام فاني لولون ده مو سبا موجودوا Kalau masa bawa baju tu, bawa guru le, apa mungkin ni? Bawa guru le sana jualan berkah. Walau amin, bukan Allah bara. Mata mungkin latest Islamic lecture. Uji walau macam apa? Iti walau macam uji. Bukan apa ada si program mulu itu. Lebih lebih kan ini. Kalau masa bawa benda buka. Walau amin, bukan hanya mawan orang tu lah pura. Kalau masa sana buka. Walau dah hawa dah kuat hilang. Kalau tidak mungkin ni. Akoli oro wa oro yi yo ma ni apake ni yo ma ni apakeji baba ni ka wo ti gutu ni ka fa ka si tun bara ni bi ara wa to fa ti ni apake ni yo ni apakeji ni ye shek abdul mumin akoli oro wa las go tem go yi won ni tan ko ni apida jo iru kiki ni islam wa abdul mumin ni iru kiki ni no islam shek abdul mumin awa fa bi won pe ki da ko ni run won ni as-salatu imadu din awon de momini as-salatu imadu din woni gbogbo nkan ni ma loku bi a ba fe kole ile oloku ayo ne pila to mo le du ga pila to mo le idori o won in bi pila to mu esin wa du gaga owo ni ran awon de momini ti tuma pe ene ti o ba ti sin ninu igbesi aye re o le duru shekha de momini woni eru teri ni وهي ركن الثاني من اركان الاسلام يروني اوريغو الكيجي نينو اوريغو اسلام اوري با اركان الاسلام ما نوني وا عبد المؤمنين على بوكو ني غبا اولون با كو الكيجي ني روكيكي تا سورو باري يروكيكي ني الكيجي اوريغو تو بي اسلام درو عبد المؤمنين وان ينو تري او وان من اقام فقد اقام الدين ولا نتباتي نيرو لو لسين Sheikh Abdul Mumin eni ba ti gberu du bolon ti ni aki en ba ti ki be pa ko ni akoma dina pa pa won po nganga lo gbesin re du mo le sere la lafia ama wa man do ya eni ba ti ran olari eni ti o ba ti karun ku eni ti e ba ki oran apa Abdul Mumin oni fa ko ni hada ma dina won to ti wo o ti wo esin re o ti wo esin re bi gba ti yan wo ile Abdul Mumin ah iro pataki pupo ninu igbesi aye wa musulumi eni ba ti kirun
kọ́ọ̀dì ni gómìnì òun lọ́lọ́run ẹni tí ò kírun kọ̀ lọ́rùn ẹ wá já bira wa pé kí ni ìdájọ́ ọ̀run kíkí ganu ìsìlámù kọ́ọ̀dì ni gómìnì àwọn àfáàní wọ́n ní ọkùnrin sọ láti fílì ìsìlámì wọ́n ní ìdájọ́ ọ̀run kíkí nínú ìsìlámù wọ́n ní fàárí dọ́tù lọ yí àdàkùnlé mọ̀mìnì ọ̀ràn yọ ọlọ́run ọba nìró jẹ́ òfin gbogbo mùsùlùmí jákèjádò ayé àtọkùnrin àtobìnrin kọ́ọ̀dì ni gómìnì dáadáa ni fún wa ká kírun tá a bá ti jẹ́ mùmìnì tá a jẹ́ mùsùlùmí òdodo àsìkò ń bọ̀ wá nínú ètò yìí náà ni ní tọ́pìkì tá à ń bá lọ yìí náà láti máa sọ àwọn àwo nìrún pọn dandan fún àwọn àwo lọ́yẹ kí wọ́n máa kírun nìrún jọ̀ràn yàn fún àmọ́ èyí tá à ń wí lọ́wọ́ yìí pé ìrún o ìdájọ́ rẹ o fàárí ìdọ̀tun lọ yìí alákùlé mọ̀mìnì ọ̀rẹ́ ẹ̀yà ọlọ́run ọba ni ìrún jẹ́ fún gbogbo mọ̀mìnì àwọn obìnrin mọ̀mìnì bàbá wí bẹ́ẹ̀ wọ́n ni àdá wí o wọ́n ní ìdè àmàrà ọlọ́wọ́ subahánahu wa ta'ala bí a fi rírì mọ́ àyíyá mi kìtà bí ọlọ́run ọba fúnra rẹ̀ gẹ́lọ́ pa wá láṣẹ tá a bá ní ká máa kánú àwọn àyíyá tọ́lọ̀ ti pa wá láṣẹ pé ẹ máa kírun ọ̀nà kùránì àwọn mọ̀mìnì yẹn àlè ká tán àmọ́ jáwé kan bẹ́ẹ̀ tọ́lọ̀ ti sọ fún wa ní kùránì pé ká máa kírun àwọn obìnrin mọ̀mìnì àwùdílàyé náà ṣe ìtọ́ ọ̀rọ̀ yìí بسم الله الرحمن الرحيم أعوذ بالله من الشيطان الرجيم ما لولا دين لنا لانغو يلو موسى بابا فالبركة بسم الله الرحمن الرحيم نينو سورة النساء آية 103 عبد المؤمنين اللهم بارك فيهم الصلاة قال إن الصلاة كانت على المؤمنين كتابا موقوتا واقيموا الصلاة اللهم بارك صبي إن الصلاة كانت على المؤمنين كتابا موقوتا ọlọrun ọba ń bá ọ sọrọ nínú kúránì ọlọrun ọba nípa akíìmọ sọlá akíìmọ sọlá tá ọlọrun ọba wọn dájú kọ gbogbo ọlápapọ pọjú ọdẹ kọ kánlẹ ọlọrun ọba nípa akíìmọ sọlá tá ọlọrun ni ẹ máa kírun déédéé ẹ máa kírun lásìkò akíìmọ sọlá tá àṣẹ ọlọrun ọba pa ó ní akíìmọ sọlá tá ẹ máa gbẹrun ọdún básùkò rẹ bá ti dún. أقيموا الصلاة لا إله إلا الله إن الصلاة كانت على المؤمنين كتابا ọlọ ní ndé sọlá ta ọlọ ní ẹrí dájúdájú òrò tẹ ẹrí ni. kánẹtì àlẹlùmọmìnà. ọlọ ló ti jẹ fún gbogbo àwọn mùsùlùmí kí wá lọjẹ. kìtà bá ọ ti jẹ ọrẹ yẹn. mọ̀kúta ọlọ ní àwọn ọlọrun sì fàṣìkò sí ìdílé kó máa kí nígbà tó bá wù ẹ. ìyẹn ló ọrẹ yẹn ní kú ìyà kó máa kírun kó máa ti jẹ mùmẹ ní òdodo. mọ̀kúta ó tún wá lásìkò. ọlásìkò abáfẹ̀lẹ̀ mọ́mìnì ẹ̀rí wa nínú kúránì káàbù máa pe ọlọ́run ọba ní a máa kírun ọ̀ràn yẹn ní ìrún kíkí ọlọ́run wa ní kìtáàbà mọ̀ọ́kúta dandan ni fún yàn kọ́ máa kírun ọtún wa ní mọ̀ọ́kúta ọlásìkò abáfẹ̀lẹ̀ mọ́mìnì àṣùbà ọlásìkò tiẹ̀ àyírà ọlásìkò tiẹ̀ alásọ̀rì ọlásìkò tiẹ̀ mọ́gúrúbì ó ní àkókò tiẹ̀ kọ́dà ìṣá ilẹ̀ lákòókò tiẹ̀. ọ̀là lè mú mi ní náà ìdá ìdá bá ọmọ òkú ta. kánà tí ọ̀là lè mú mi ní náà. kánà tí ọ̀là lè mú mi ní náà. kìtà bá ọmọ òkú ta. a lè mú mi ní àtúmọ̀ abira wa pé ọ̀dà mátà fúridọ̀t wà áyìnà fúridọ̀t. ìgbàwo gangan ọlọ́run ọba wa ṣe èrò lọ́rọ̀ yẹn fún wa ìgbàwo ni wọ́n ṣe èrò lọ́rọ̀ yẹn pé ẹ máa kírun o àti pé gan níbo là níbi ìwà nígbà náà tí wọ́n fi dìrun fi dé pé ẹ máa kírun ẹ máa kírun ẹ máa kírun. àwọn obìnrin mọ́mìnì àwọn afọ àkọ́ àgbàtà wa ní kéwu wọ́n ní fúri dọ́tí sọ́lá tu aláha di ìlú mati fílẹ̀ láti lè sẹ̀rọ̀ ìwọ ní mẹ́rọ̀jì wọ́n ni wọ́n ṣe èrò lọ́rọ̀ yẹn fún wa pé ká máa kírun
won si lora gbogbo wa lu ma nabi muhammad fi layl lati isra'i ni ayajo ojo ti nabi muhammad se rin ajo lati ile re lati kaaba de masala sita pe masasu kudus jerusalem abo gbo wali mi roji ayajo ojo ta nabi muhammad se ajo lati masala si mekdas ta pe masasu kudus o wa se ajo lati be lo si ọgbọ ọlọrun lókè lọrun ní sánmà lọrun ayájọ ọjọ ohun tọrọ ní kọ wá lọlọrun bá fún un ní ìrún kíkí. iná sọlá ta láìlá ìlà lọ. ọ̀nà tí alẹ́lì mọ́ mi ní àgídá bá má òkú ta. ẹ bá wa kí ó náà jẹ máa. iná sọlá ta ká ọ̀nà tí. alẹ́lì mọ́ mi ní ìlà. Ọdún wo ló wá jẹ gan? Wọ́n á níbi náàwì sánà tí ń wà ní ṣe. Mo sì déédéé pé yíjíra kọ ọdún kan àtìlàjì ọdún. Ọdún kan àtàbọ̀ ní yíjíra kù. Tó ẹ̀ bá gbà lógbó àtàgbọ̀rọ̀ a máa ń wí lọ́pọ̀lọpọ̀ gbà fúnra wa pé bàtà náà bí pé fi yí pé 40 years lọ́lọ́ ní kí ni gbúgbà ọdẹ. Ló dà náà bí ọlọ́run. Àbí ọkọ ni. Tó nígbà tó wá di pé 53 years tí ó máa jẹ́ sí pé ó lo 13 years látàá nù gbúgbà lọ́lọ́run ọba ní kò sì yíjíra. Àwa ní yíjíra wa ku ọdún kan àti ìlàjì ọdún ni ọlọ́run ní kí irun ọ di ọ̀ràn yàn. Títí máa pé ànábì ti di ọmọ ọdún mọ́kànlá àtàbọ̀. Ọmọ mi ni ànábì ti di ọmọ ọdún mọ́kànlá. Sọ́rí yìí Nùbúwà ti di ọmọ ọdún mọ́kànlá. Nùbúwà ìyá ànábì ọlọ́run ọba nígbà táwọn ànábì pé ọdún mọ́kànlá àtàbọ̀. Nígbà táwọn ànábì di ọdún kẹni níbi ìyá ànábì ọlọ́run ọdún kejì ọdún kẹta ọdún kẹrin ọdún karùn-ún ọwá débi mẹ́wàá ọwá dé mọ́kànlá gbogbo ògbà òkú ti ṣe tí a ń pè ní ọ̀hún. Àníbi lè máa kí irun mi kọ́ ọmọ jẹ́nà fílà o àmọ́ kì í sí irun ọ̀nà yà. Nígbà tó wá pọ́n mọ́kànlá lórí ìjánà bí ọlọ́run àtìlàjì ọdún táàmà wá sí ọjọ́ orí rẹ̀ papọ̀ mọ́ yóò mọ̀ wá jẹ́ pé ànábì pé ọmọ ọdún 51 years. Àbọ̀gbọ́ àtìlàjì ọdún lànàbí pé ń gbára ọlọ́run wá ní kọ́ wá sí ìsìn náà wá ní mìíràn ó sì dàjú náà wá dòun kó wá gbà àwọn ìgbà wọn gángan ní lójú ọ̀ràn yẹn fún wa. iná sọlá tàkà náà ti àlàyé mọ́ mi ní àgídá bá ọmọ òkúta. bọ́lá ọdún ti jẹ́ láńgọ́ yìí. iná sọlá tàkà náà ti àlàyé mọ́ mi ní àgídá bá ọmọ òkúta. Wọ́n tún wájú yìí wá wọ́n ní ẹ̀rí ìrún ta rí yìí. Wọ́n ń gbà yíya àgbọ́ọ̀lù fàárí ìdọ̀ tí ń fúre dọ́tí ní ìsìlámì. Òun làkọ́kọ́ nǹkan ọ̀ràn àyàn tọ́lọ̀ wọn bá sí lọ́nà ẹ̀fún wa ní ìsìlámù. Kọ́ọ̀dùnì mú mi ni bí àwọ̀ ti dágbára tóun ọwá lẹ́yìn ẹ̀rún ni. Bí Zakayi yọjú dágbára tóun lẹ́yìn ẹ̀rún lọ́wá. Àbúrò ló jẹ́ fún un. Nínú ẹ̀sìn ìsìlámù o ìrìn làkọ́kọ́. Bàbá mọ́mí ni bàbá bí wá wọ mùsùlùmí pé àwọn ọláwò ní bẹ fún òun. Tí ìwọ náà máa bí kwa pé àfàfàdọ́ ìlú sọ̀láàtì. Àwọn ọlá àbọ̀gbọ́ àbíkàtọ́ pé fàdí ìlú sọ̀láàtì ọlá ti ń bẹ fún òun. Àwọn àfàdọ́ ọlá ti ń bẹ fún ọkọ̀ o. Bàbá mọ́mí ni ọlá ti ń bẹ fún ìrún ọkọ̀ o. Ìwọ Bóyá ọmọ láti ń bẹ fún ní ọjọ́ ọmọràn pàtàkì. iná sọlá ta. Lábàlẹ̀ kan gbọ́ díẹ̀ nínú láti bẹ fún. Lọ́nà tí alẹ́lì mọ́ mi ní àgídá bá ọmọ òkúta. Ẹ bá ń kí Kùrá ni. iná sọlá ta ká ọ̀nà tí. Alẹ́lì mọ́ mi ní àgídá bá ọmọ òkúta. Amọ̀tìrì mọ́ mi ni àkọ́kọ́ ọlá tí ń bẹ fún irun òun ni pé irun gangan ni òpó ẹ̀sìn. Abátìlẹ̀ mú mi ni irun tá ń kí ni gangan ni òpó ẹ̀sìn. Mo ti wí fún wa lẹ́ẹ̀ka ń bí ọ̀rọ̀ pé òun ló gbé ẹ̀sìn dúró. Anábì Muhammad Anábì ni Rasul Amuri
àbọ̀ gbọ́bà mọ́mìnì ráṣùlẹ̀ amúrì alìsílám anábì ní àkórí ọ̀rọ̀ gángan àkórí ọ̀rọ̀ gángan ni jẹ́ mùsùlùmí tá a jẹ́ mùsùlùmí òun la kọ́kọ́ nídìí bí yẹn bá ti wá jẹ́ mùsùlùmí kí wá ní òkú tí ò wá gbé islam mú dúró anábì wá ní àbọ̀ gbọ́mìnì anábì ní wá wò mú dùhú àṣọlá àwọn òkú ẹ̀sìn tó wá gbé ẹ̀sìn dúró gángan òun ni ẹran nbọ gbọmìnì àbọ gbọmìnì ẹni tó bá ti lérun òun lọ lẹsìn gbogbo ẹni tí ò bá mọ̀ràn pàtàkì ọ̀tá rẹ ni o ọkàn jẹ abdulrasaki ni o ọ̀njẹ abdulfatayi ni o ọ̀njẹ kọ́símù ọ̀njẹ yusufu ọ̀njẹ fatima ọ̀njẹ rukoyatu ọ̀njẹ zainabu ó kọ mùsùlùmí lọ jẹ tòótọ́ má èyí kírun àbọ gbọmìnì àbọ bá ti kírun ọ lẹsìn o. iná sọlá ta. àkọkọ láti bẹ fún ọ. káánẹ́tì ọlọ́lìmọ́ mi ní dàgídá bá ọmọ òkúta. ẹ ti hun. iná sọlá ta káánẹ́tì. ọlọ́lìmọ́ mi ní dàgídá bá ọmọ òkúta. abadìlímọ́ mẹ́rin ẹlẹ́ẹ̀kejì nínú àwọn láti ń bẹ fún ìrún tá a máa kí ni sheikh abdulmohamed mẹ́rin àwọn àfọwọ́n ní irun àfọwọ́n mú mi ní ọkọ mú ní irun tá a máa kí ni wọ́n lòun ní tó sì yàtọ̀ láàrin àwa mùsùlùmí àtàwọn kékeré kò sí yàtọ̀ àwọn ọ̀gbọ́n mẹ́rin kò sí yàtọ̀ láàrin ẹ̀tọ́ jẹ́ mùsùlùmí àtẹnẹ́ tó jẹ́ kékeré ní bíbélì kankan láàrin wa tó di òun lọ irun gángan ni yàtọ̀ tẹ́ anabi muhammad lọ yẹjú ẹ ṣùgbọ́n anabi muhammad anabi ní bẹ́ẹ̀ na rọ́jùlì wà bẹ́ẹ̀ na ṣíríkì àwèrè kúfúrì àṣọlátù anabi ní ti ń bẹ láàrin ọmọ ènìyàn sí ìṣe kẹfẹ́rí àwọ̀gbọ́ àbí ìṣẹ́bọ́ ìyàtọ̀ ti ń bẹ láàrin wa sẹ́lẹ̀bọ́ àti ọ̀nà tó jẹ́ kẹfẹ́rí wọn nìran ẹni bá ti ń kírun òun gangan mùsùlùmí àwọn tá à ń pè kẹfẹ́rí ni pé kẹfẹ́rí lágbájá ẹlẹ́bọ lágbájá àyè kírun lọ́fọ́ làbí pò wọ́n lẹ́lẹ́bọ wọn náà tó ọba tí wá kírun ọdẹ lẹ́bọ ni o. iná sọlá ta. ọlá ti ń bẹ fún ọlẹ́ ń gbọ́ yìí. ọlá láti ọlọ́lì mú mi ní àgídá bá mọ òkúta. olúwa wa sànú wa. iná sọlá ta ká. Ádàlì mọ́mí ní ìlà ìtàbà ọmọ òkúta. Abọ́tẹ̀lẹ̀ mọ́mí ni ẹlẹ́kẹ̀ẹ́ta nínú àwọn láti ń bẹ fún ìrún kíkí wọ mùsùlùmí òdodo ẹlẹ́kẹ̀ẹ́ta láti ń bẹ fún ìrún kíkí òun ní pé ìrún kíkí a máa jẹ́ ìfọ̀mọ́ fún wa kúrò bí ẹsẹ̀. Abọ́tẹ̀lẹ̀ mọ́mí ni ìrún kíkí a máa fọ̀ wá mọ́ kúrò níbi ẹsẹ̀ bí yẹn bá lẹ́sẹ̀ la bọ́ bá jẹ́ tí máa ń kí wọn lọ́wọ́ sí ìpàṣẹ rẹ fún. Abadìlẹ̀ mọ́mìnì anábì àbáhámà anábì ní fún alábàárì anábì ní mọ́tàlù sọ́là wa tìlẹ̀ kọ́ọ̀sì anábì ní ẹ̀rí àpọ̀jù ẹ̀rọ wákàtí márààrún àyílà àtàlásàrì mangrobi ìṣáì àṣùbà anábì ní ẹ̀rí àpọ̀jù àwọn àrùn wákàtí márààrùn tàǹkì anábì ní ká mọ́tàlù náà rìn ọ̀dà gẹ́gẹ́ bí odò kan ni. Àpapọ̀ mìíràn ọ̀dà gẹ́gẹ́ bí odò kan odò yìí àtàwáwí o bìbá bí àhádìí kún ìwà ń bẹ lẹ́nu ọ̀nà ẹnìkọ̀ọ̀kan yìí. Ẹni tọ́jú ọkùnrin odò yìí ń bẹ lẹ́nu ọ̀nà rẹ̀. Wọ́n tọ́jú obìnrin odò yìí ń bẹ lẹ́nu ọ̀nà rẹ̀. Wọ́n tọ́jú méke odò yìí ń bẹ lẹ́nu ọ̀nà rẹ̀. Wọ́n tọ́jú àgbàlagbà odò yìí ń bẹ lẹ́nu ọ̀nà rẹ̀. Àlẹ́bí wọ́n lòdò táwí o ìyá kìtà ìmọ̀ fíhì kúlẹ̀ yàwó mẹ́kọ́m sàmàrà. Àlẹ́bí ni tó wá jẹ́ mùsùlùmí òdodo odò táwa ní ń bẹ lẹ́nu ọ̀nà rẹ̀ yìí o ìwọ̀n ń wẹ̀ nínú odò náà lẹ́ẹ̀márùn-ún ní jojoojúmọ́. Ọ̀rọ̀ mi ni orí gbọ́ dáadáa lẹ́ẹ̀mẹ́lógó pé lẹ́ẹ̀márùn-ún ní jojoojúmọ́ àníbi wa ní ìbéèrè èdè o. Ọ̀rọ̀ mi ni àníbi ní ìbéèrè èdè o. Àníbi ni fáwọn atara ònà láàlẹ́ka ìyá àbòkí mi ń dára nìyí. Àníbi ni ìjẹ́ ẹni tí wọ́n ń wọ dùn ún lẹ́ẹ̀márùn-ún lẹ́nu ọ̀nà rẹ̀ lójoojúmọ́. Àníbi ni ìjẹ́ ń tọ̀ ún ó lè gbé ẹ̀gbin àbó lè gbé ìdọ̀tí kan sára sùn bí kùà ẹni tó wẹ̀ lẹ́ẹ̀ máa ló lè dé káwá ní ìdọ̀tí kan ó tún sẹ́kù sára rẹ̀. Àwọn sàábẹ́ ní àkọlù náà wọ́n ní ìwọ́nsẹ̀ lọ́wọ́n kò lè rí bẹ́ẹ̀ àbọ̀ ọ̀gbọ́ àníbi ní kò àwọn sàábẹ́ ní kò lè rí bẹ́ẹ̀ kò lè rí bẹ́ẹ̀ ẹni tó wẹ̀ lẹ́ẹ̀ máa wọ̀ ní fi kò ní sùjọ́ títà rẹ̀ ara rò ní rùn kò ní máa já fíkáfíká sí wa àníbi ní mo sì wíyìn òwe ní pa fún yìí o àníbi ní fa iná sọ́la wa àti kọ́ọ̀sà àníbi ní ẹ̀rí dájúdájú òun wákàtí márààrún òun ni mo fi wí odo ni àníbi ní tẹ̀tẹ̀ ààbò tòrúbà àníbi ní ìrún wákàtí márààrún yẹn a máa kó ẹ̀sẹ̀ yín lọ
ama pa ese yire ka ma ye de habuli ma u adarna gege bo mi we tele we la ma run gege du se foro ti ku lara yin ti o le je ma run be na ni won ma fo ese yo ma fo iwa kiwa yo ma fo nti o da ku lara wa ni ojuma inna salata oh mo yirun ni la ilaha illallah o meta o ola de befo la go yo Ala ke ban ke una inna salata kana ji ala limu'minina kitaba mawquta awu de mo mini ele ke rin ninu awon lati nbe fun ta ma pe ron pataki pupo awu de mo mini o ni iru te ari ni hiya ahabbu li a'malihi ila allahi azza wa jalla wa afdaluha ta ba bi o musumi pe ise wo lọlọrun ba ni fe siju abi ise wo lọlọ laju lọdọ ọlọrun ba da won lohun pe irun ni o awu de mu'mini won ni suri da nabi sallallahu alaihi wasallam ana afdalu li a'mali ila allah won lo ni bi nabi muhammad bi pe ise wo lọlọ laju lọdọ ọlọrun ise wo lọlọrun ba fe ka ma se ọlọrun ba ni fe siju to laju lọju gbogbo se lo lọdọ ọlọrun ba o gbo ta nabi ya ba mu'mini ana bi ni as-salatu fi waqti ha ana bi ni ro akoko ba mo mini ki o ji la ro ko ki ro asu ba lasu ko kana ki ko ka ile lasu ko re ko ka la asari lasu ko re ko ki mo grupi lasu ko re ko ki isa ile lasu ko re ah bo ron ba lori se be ju lori omo adun pe ise to lo laju lori se hun ise to lo won ba ni fe su ju lori se hun ola ti be fun ron inna salata awa ne ma ka li ka da Ani ka ke ko ni la kitaba ma ogota Ani wa sanwa inna se ni o fun wa ka ma ki Awon mi na fe ki abolo won je Olorun ni ojo Olorun fun wa Awon to ti Olorun fun Olorun da kun ma to je se tabi oje won ni re Awon bi le mo me ni Ati salaye ni pa ola din be fun yun Awon ko ka wa ni taxi mu salat Awa gbo mini taksimo as-salat ipinrun ona melo ni won pin si awa gbo mini awa afa won ni ta ko si mo salatu ila talabati aksami won ni ni irun kun sona meta awa gbo mini irun kun sona melo ona meta kila koko ni pe so awa gbo al-fardu irun oran ya awa kan be to je pe irun yi o oran ya ni o biyan ba ki irun na yo gba la da lodo Olorun biyan ba Olorun lagidi ohun o ne kirun na yo si je ya Allah awon mini ni ta ku lo ni ma lo ran ya nkan en to pe biyan ba se la da wa biyan ba Olorun o si yo wa ji ya awon mini wa ni awon arun ta wa ku lo ran ya yo hu as-salawatu al-khams o le wa ka ti ma arun Allahu akbar o be lati ri ayila awon mini da da ni ran ya ni ki o ma ki al-asri ta ku la asari dada ni fun ya kin oki basuko re ba to ma grupi ta ma kilo wa sale dada ni fun ya koki basuko re ba to be na ni shayi dada ni fun ya koki basuko re ba to o wa kasuba awon mo mini awon arun wa ka ti ma arun ti mo ka yi won ni awon ni salatu awon gbo as-sala as-salawatu al-mafrudo awon arun to jora anya olo ni dada ni fun wa ka ma kirun ru nana inna salata bi a ba ko ti o ba ki awon ka ki ka ka re ko yi o mo te ya mu'mina kitaba mawquta ana bi lo gba wa fun wa be awa ko la wu ana bi lo gbe o ala li mu'minina kitaba awa bi mo mini ara bi muhammad ni gba to dari isin ogo ni miraji to dari re aduna ni mo so sahaba ara bi ne khamsu salawatin ara bi ne eri ni wakati ma ho awa bi mo mini khamsu salawatin ara bi ni ni wakati ma ho kataba hunna allah ala al ibadi olohun wo ba su yi lona ya gbogbo awon ego olohun ko ma kini awa bi mo mini akokun ra ko berin ateni to ni ateni ti o ni Apa mo mini Olorun oba si lona yan fun wa pe dandan ni fun wa agudo ma kirun a to lowo a to losi ara bi ni mani ata bihinna
ana bi leni ba ki no na dede ba lo ti na ki lamu yu do ya lamu yu do ye mi ni hu na se an ti o foju re na kaka ti o ra kaka la re be istighfar fa bi aki hinna ti o foju fo wore lo ti e ka kiri do ada o ke u dada e bi o ti e ka ru ku dada o ru ku dada e bi o ti e ka fri kale dada o fri kale dada ana bi leni ba ki no na ba lo ti na ki ana bi ne ka na lahu indallahi ahadun an yudkhila walidan nata ani bi ni adehun ti wa laarin re pelu olohun ah baba momini eni ba kirun ti daada ani bi ni adehun ti wa laarin o ntohun pelu olohun oba an yudkhila walidan nata kolo won bi sa janna ani bi ni wo ka ti ma anu yo ni baba na bi nbo wa baba momini iru 50 lo lohun oba fun iru 50 ti dari bo lo ni orun mo ni o wa gba lodo mi mo fi ni ko ku sama wa ana bi wa mbo loju ona e ba ma fa ti ko wa be o pa da nabi musa loju ona nno an so ma din tin ka nabi olo oba ani bi musa ni olo oba fun o oni yin olo olo fun mi inu ana bi wa mbi wa ngbe ko wa ka ma ki oni 50 times le de ah musa le pada awon iru awon aju ma re o le ki won lolo di ko ani bi wa pada fa ti ti mewa musa to ni pada o pada o tu yo marun ku wa ku marun ani bi na marun yi ti wa to bayi e to ni di ku ma ohun ló wá pàṣẹ àbò lòsùn ilé àdìsí pé anábìnrin khamsu salawaatin anábìnrin ìrìn wákàtí márùn tí ẹ mú lọ yìí adínkù láti 50 ọwà kù wákàtí márùn anábìnrin kàtàbà húnna lọ́wọ́ àlálẹ ìbáàdì ọlọ́wọ́ bá sí lọ́nà ìyàgbọ́ gbẹ orú rẹ kọ́ máa kiri anábìnrin mọ́ni àbọ̀kọ́ mọ́ni àtàbí hinna ẹni bá wá kírun rẹ déédé lámúyúdọ̀ yẹn mi ni húnna ṣe á tí ọ̀rá kankan láre istighfafa bi aqina lati foju ore na awon iwo orun to wa ki daada bolo ti ni aki o ki daada ba ne bi ti ma kirun re anabi ni ha anabi ni kana lahu ahadun abago inda allahi ayu de ki awi de nata anabi ni adehun be fun to hun aba mo mini adehun ti bo afun to hun ti olohun bo fun to fa le janna bo gbe ni ba kirun re dede bolo ti ni aki won ti olohun ba ti sadehun fun fun mo fi sa le janna Da ila. Wa insha gafara lahu baba si gbo lohun oba o le ya abako insha adabahu baba gbo lohun le je ya awon mi ni baba gbo lohun lohun ba le je ya bi o kiru yi o ke se ni ti o kiru lan so o en o kiru yi a mo ki bolo ti ni aki o ki ba na bi ti ni aki o fun irun ni wo re ani bi ni baba gbo lohun oba o le je on ya lori e ki o ku dada o veri kale dada o ki wu dada be wa insha baba si wo lohun oba gafara la wo le foriji awon tele momeni e ri ni ofun wa ta fu ma pe irun ona yan nbe akoko ninu irun tin be nu ata lo ni ama kiri inna salata la ilaha illallah anati ala limu'minina kitabam mawquta la gaba ki qur'ani Salata kana ti ala limu'minina kitaba mawquta awatri mu'mini iran yorun wele keji ani won la koko meta ni rupa iran la koko oni ran yan ti ke bi o ba ki yo ji e lodo olohun bi yan ba si ki yo pe dada ele keji ni awon papa mo mini oni as-sunna oni awon arun to je sunna papa mo mini àwọn àrùn tó jẹ́ kí n mọ̀ pé kọjá súnà kọjá súnà tàbí àmàhàmà àwọn ní ìrú dáa pé súnà yìí wàhíyà náà wà ní àbá àwọn mẹ́rin wàhíyà náà wà ní òun náà wà pín sọ́nà méjì ìrún súnà pín sí ọ̀nà méjì alákọ̀ọ́kọ́ òun ni súnà náà mọ̀ ákádà tún àwọn súnà kì í hùn kábẹ́tọ́ pé súnà ni wọ́n àmọ́ àkà ń pa kì í sọ ọ̀ràn yẹn ni àmọ́ fẹ́ fara pẹ́ ọ̀ràn yẹn tàbá ni súnà tó mọ àkàdà nù ẹlẹ́ẹ̀kejì òun ni súnà ló ń gé ìrùmọ̀ àkàdà àwọn ọ̀run tó dájú pé kì í sípa kàńpá nọmba fẹ́ ni àmì bí kàníyẹ kí ni
kìí ṣe pé bóyá dandandandan lànàbí òkò tó lágbára tó súnà máa kádà àwọn ọ̀run wo làwọn àpèrè súnà súnà ló máa kádà àbá àwọn mẹ́ni àwọn ọ̀run wo ni súnà ló máa kádà súnà tó lágbára ó fẹ́ fara pé ọ̀ràn èèyàn àmọ́ kìí ṣe ọ̀ràn èèyàn bí irú èwo làbá àwọn mẹ́ni wọ́n ní bí ṣáfù àti wítìrì ẹlòmíọ́ kà á kún dáadáa bá ti kírun ṣáyì tábà yìí ọ̀rọ̀ lè súnà kọ̀dá bẹ́ o àbá àwọn mẹ́ni anábì nínú àwọn anáfíà tá a máa san gbèsè rẹ̀ bíyàn bá jẹ́ ni ṣáfù àti wítìrì wà bíyàn bá gbàgbé sùn lọ àbá àwọn mẹ́ni bọ́ ọwá lè jí láṣù bá a lọ wá jí bá a sì máa san gbèsè bá a sì san gbèsè irun ni anábì lọ dá bẹ́ẹ̀ kíyàn san sí gbèsè ṣáfù àti wítìrì àbá àwọn mẹ́ni yá wá sáré yán kiri kan ẹlòmíì ń bẹ ọ nínáfíà àti ọyàn lóru tá a ń pè ní kìyà mọ lẹ́yìn àbọ̀ fún mímì tọba tí wàá kí ṣáàyè kan yóò tún wá sáré ìyànnà ṣáfì àti wítìrì rẹ àwọn àfáà ní mọ̀sí bá wọn mọ́ wítìrì rẹ ànábì ní ká máa gé náfílà wítìrì ọyọ kan tí máa ń lé sí òun ànábì ní ká máa jọ́jí pé òun láà máa kí gbẹ̀yìn ọ̀run wa lóru ẹni bá ti máa kó wọn ní náfílà tó wọn yàn lóru lónìí o bọba ti kí àṣù bá ti kí ṣáàyè kan kó kí ṣáfì rẹ káràkà méjì náfílà tó wàá yàn lóru yẹn ọ wàá fi wítìrì rẹ sẹ́yìn rẹ àwọn ọmọ mẹrin ó fi wítìrì sẹyìn ìgbà tó bá yan nẹfìlà òru tán àwọn ọba tó wà mà pé èmi ò ní nẹfìlà èmi bá ti sùn báyìí ó fi ká sùn báyìí kí n tó tó jí àbọ̀gbọ́ àsọlá tó kẹ́rù mí náà náwó mi ní wọn la ẹ̀mí àti oorun ní ìjà tó bá ti wà mà bẹ irú rẹ bá ti kí ṣáì tán àwọn àfáà ló fi ṣáfù àti wítìrì kún ọ wá ní ṣáfù àti wítìrì tán ni ọmọ kí yìí náà nínú àwọn ọ̀run tó jẹ́ súnà kan tó lágbára ni súnà tó máa kádà súnà kátà kàńpá ọlágbára níbi pọ́ ẹ̀ fara pẹ́ ọ̀ràn èèyàn alákọ̀ọ́kọ́ ọ̀run ẹlẹ́ẹ̀kejì nínú àwọn ọ̀run tó jẹ́ súnà tó máa kádà òun ni rákì àtálí fájírì ọ̀rọ̀ tẹ̀lé mú mi ni bó mo ṣe pé ọ̀rọ̀ kí àtálí fájírì òun ni ẹ̀rùn rákà méjì tá a máa ń kí nígbà tí àlùfáàjì àdìbá yọ àwọn àgbà máa ń pè ní ráka àtẹ́ni lè fájìrì àwọn àfáà ní ká máa ń pè ní ráka àtẹ́ni lè fájìrì má a sì á sùn nùnú nílé ìdọ́fà àbájáde fún mímì a sì sùn nùnú nílé ìdọ́fà wọn ni ká sùn nùnú nílé ìdọ́fà a pa á sùn nùnú a sì á pa nùnú rẹ a mọ̀ á gbẹ̀nẹ́ rọ́kì àtà àì fájìrì àbájáde fún mímì irun ráka méjì tá a máa ń kí síwájú bá tó ká sùn báwọn náà òun náà lágbà lásìkò ìgbà tí wọn ń kírun àṣùgbà lọwọ tí ọ àbọ gómìnà ọ wọlé ìgbà tán kan lọ ni bọ bá ti káṣùbà tán tọ sáàmà báyìí gbára àfa lòdìdí kọ wa ọ wà á yan náfìlà ká rákì àtàfájìrì rẹ a máa san gbèsè yìí wọn náà nínú àwọn gbèsè ìrún tá a máa san òun lòun náà wà ó di mílíọnù àbá wọn mẹni ó di méjì súnà nítòótọ àmọ súnà tiẹ tó lágbára jọ ayọkù lọ ẹlẹẹkẹta nínú àwọn súnà lùmọ akádà nínú àwọn àrùn òun ni sọláàtù lè dẹyìnì ìrún ìdì méjèèjì àbá wọn mẹni àti ìrún ìdì iléyà àti ìdì àwẹ ìdì lùfítìrì àti ìdì àdìhà àbá wọn mẹni àwọn lágbára púpọ nínú àwọn àrùn tó jẹ pé súnà lùmọ akádà súnà kàtà kàńpá ni ànẹ́bí fẹ́ bẹ́ẹ̀ tí yẹn bá ń bẹ lálàáfíà ara kọ yẹn nẹ́fìlà náà àwọn tẹ̀lé mọ́mìnì nínú àwọn sọ́nù wọn akádà òun ni sọ́láàtù kò sóòfù àwọn tẹ̀lé mọ́mìnì sọ́láàtù alùkò sóòfù òun ni ìrún nẹ́fìlà tá a máa ń yàn ni nígbà tó rùn bá wọ̀ àwọn gọ́mìnì nígbà tó rùn bá wọ̀ tá a máa sọ pé ọ̀sán dòru àwọn gọ́mìnì ó ti ṣẹlẹ̀ sí wa nàìjíríà yóò tó ẹ̀mí ọ̀sán di òru ìwà yẹnẹ́fìlà ń gbà náà má sọ pé ẹ̀mẹ́lẹ́yìn àdírọ̀ súnà tún àkádà súnà kàtọ́ lágbára púpọ̀ lòun náà ó di mẹ́rin bàbá mọ́mìnì ó di mẹ́rin bàbá mọ́mìnì ẹlẹ́kàrún òun ni sọlá tùlísítì kọ́ì bàbá mọ́mìnì sọlá tùlísítì kọ́ì àlísítì kọ́ì òun ni irun tá a nẹ́fìlà tá a máa ń yàn nígbà tójú ọ̀bá rọ̀ tọ́dà bá dá nínú ìlú pé agbọ́ omi ti àárọ̀ mi àti wà lásìkò ojú àwárí kojú ọ̀rọ̀ nẹ́fìlà náà àwọn àfáà ni súnà tó máa kádà ni súnà kan tó lágbára fún gbogbo mùsùlùmí kọ́yà ni márùn-ún ni báwọn àbọ̀ mí lọ́gbọ́ a sọ fún wa pé márùn-ún ni àbí mí lọ́gbọ́ alákọ̀ọ́kọ́ òun ni wítìrì ṣáfù àti wítìrì ẹlẹ́ẹ̀kejì rákì àtálí fájírì ẹlẹ́ẹ̀kẹta ìròyìn òun ni náfìlà tá a máa ń yàn nígbà tó sàn bá di òru ẹlẹ́ẹ̀karùn-ún
ohun ni nafila ta mo yan nigba ta ba wo mi ta ba wo toju oro mmm aba ko mi ni o ti di meji bayi da ti perun si iro ran yan be aba ko suna nbe suna wa ko si ona meji aba ko ni mo mi ni suna tun wa kala la kai o wa ku suna don غير ما كذا ان صلاه كانت على اليومين اجدابا موجودا بلامبو انا يوم او كانوا باروجي او دي كابولي او دي بادي بلو بولون ليلي اورون تا منو لي كتابا موجودا او تنمو مني suna le keji o la npo no suna no ngeru ma akada suna la won na o amon won la gbagbo ize pi akanpa akanpa ti e fa mo mini bi ru ewo bi ru ni ru wo ni ise suna ta kanpa o won da hijatu li masjid awon de mo mini ta hijatu al masjid won ni na bi la raka meji ta ma yin baba o masalasi ni masalasi ti won ba ti ma pe ru wakati ma ran ran so baba o masalasi ane bi ne kan ya ne bi la raka meji baba o mosala si kan ya ne bi la raka meji ko da wa se utu ajima lo owo o mosala si ane bi nu ya ne bi la raka meji ko da to ba je asuku awa so kan be to e sa si a si le to fun yan ko mo ya ne bi la na wo baba o mosala si ngba na ya ne bi la won is ne bi la da wa wi o sunnatun ghayru ma'akada afa kan ya ilana ne bi ni amake se pa kan pa o awa mo mene ala kokonu ele keji oni arro wa tibu ma ifaroidi awon nabila ta ma yan pelu awon awon eyan bi ka kiru alasari nisin ka wa ne ka to kala sai ni nabila ka meri aka meri bo ba kala sari ta ni nabila ka beji ai tori do baba aila pa aila mo fe wi o baba ko to kaila ni nabila ka meri bo ba kaila ta ni nabila ka beji abi ko ni nabila ka beji odo kaida ni na bila raka meji le ya yida iru na file yeun apo ko mo ni won ni sunnatun geru ma akada afebe ni ama ke se pa kan pa apo mo ni be na ni ka mo ya na fila si wa du ka to kirun alasari o si na bila le ya alasari o si na bila le yin asri ka mo ya na bila so du ka to kirun alasari na sunnatun geru ma akada afebe ama ke se ka kan pa o irun lo hun na o ke bene kan yana fila siwaju ka to ki irun magurubi apa mo mini elomiyan ma be kan yana fila siwaju ka to ki irun magurubi ati leyin magurubi afebe ni apa mo mini sunna to n geru wa akada ni sunna nabi na nabi na se ama ko lagbara tu awon ti ta ko kale tan bene kan yana fila siwaju ka to ki irun sai bi won pe irun sai ta o ati wa gburudu e wa jasan yana fila awon la n pe ni arro wa tibu mari faroidi awon na fila ta ma yan siwaju ka to kiri ona yan aba ma yan leyin run ona yan awon yi won na o sunna la won na amakesi mo akada aba de mo mini so olorun lo gbo ide de die be ohun na ni roki abe ogbo roki atani badal wudui ki mo gbo ba mo mini roki atani badal wudui na fila la ka mi ta ma yan leyin ta ba salo la tan sunna le bi ni o da be gbogbo agba lato ba se osagba laarun ni o osagba laarun ni o so sa koko sagba la na anibi la fe be fun muslimi gidi koko yen bi la ka meji na te a osagba la na lati yen mo le anki un ah yen na bi la tori pe mo se se agba la ni aw afra ni sunna lo hun na amage ru ma akada akanpa so nka ba ya ba mo mini o di melu o di meta ele kerin abo de mo mini o ni salatu duha ki mo gbe ba mo ni salatu duha ohun ni rudu ha nafila ta ma yan ni iya le ta apa mo ni nafila duha ta ma yan ni o da be ele lo ba fun lagbara ah o ma lo rinu o ma ni lada to lagbara ama ke se sunna to ma akada a fe be ni ki yan ma yan be yu si gba lada wa ju olohun ba ama ke se pa kan pa aye sa gbese ru e awon yi ti n ba so pa kan pa yi apa mo ni aye sa gbese re apa mo ni la ilaha illallah eyin e ke ri abe ko abe le ka run ohun ni at-tarawih wi ke gbo mo ni at-tarawih ohun la awon asam ta ma kini le da ko ni ko je pe ye kan ni o le je raka mewa o le je ogun raka o le yan pe 30 o le yan pe 40 o le yan pe 50
gbogbo ran ta ma yan na fi are ta mo wa simi la pe ni ataro wi o irun anyan simi na fi la ta ma yan ta to simi bi a ogbo ni sare jo ti die mu die ni sare rest die e tun wa pada si bi pada la pe ni taro wi o won na sunnaton ni ru ma kada ni a fe be fun yan bi yan ba le se amo ke se pa na di kan pa o awa mo melodi melu ba on o di marun eleke fa wa ni kiyamo le aba mo meni kiyamo le e abu solihina wal muttaqina ah isi se awon olohun ni o kama jilo yan na fila kiyamo le bo ti lagba to ni aba mo meni sunnatun deru ma akada afebe fun meni ya afebe fun muslimi afebe fe ne to ba fe roju ri olohun ba omo yan na fila na ama ki se pe dadan dadan ah kan pa apa mo meni awon sunna mi ti to wa lo awon fun wa pe yan mo pon sunna meta awon go ani iro ara yan ati ka won wa awon ni iru yi to je na fila na nbe apa mo meni ogbo yi to je na fila yi to je sunna awon iru yi to je sunna won na nbe sunna wa pon sunna meji ani sunna ta kan pa a se ni sunna ti a kan pa mo la kan pa o wa ko le keta inna salata كانت على المؤمنين كتابا مفروضا إن الصلاة كانت على المؤمنين كتابا مفروضا أو المؤمنين إيرو إيران إيرو إيران إيرو وليكيتا òun ni àbọ̀gbọ́ anáfìlù kí wọ́n gbá mọ́mí ni anáfìlù òun ni náfìlà láka máa ń yàn kí wọ́n kẹ̀yàn náfìlà àbọ̀gbọ́ yìí ti ṣe pé bí ànábì lọ dá wa àbọ̀gbọ́ mẹ́ni wọ́n ni táwọn náfìlà yìí wọ́n ni pé máa àdá sùnà ni mọ̀ ákádà wàgẹ́rì mọ̀ ákádà kìí ṣe sùnà ta kàńpá kìí ti ṣe ìta kàńpá wọ́n lọ fẹ́ sàdúrà bí àbọ̀ fẹ́ sàdúrà o mo wá dára fúnra mi pé kí n tó máa sàdúrà ti ṣe yìí mo gbúdọ̀ yàtọ̀ àká mẹ́fà òbí ọ̀yàn fìlà aka méje àmọ́ àbíwọ̀ ló ní àgbogbo ọjọ́ jimẹ̀ jimẹ̀ o ìmọ̀ yẹn náà fìlà báyìí gbogbo olùdó àlàmísí àlàmísí o mọ́jọ́mọ́jọ́ jimẹ̀ o ìmọ̀ yẹn náà fìlà báyìí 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 tó jẹ́ pé wọ̀lọ́ ní à fúnra rẹ̀ òun náà ìrùn lòun náà iye ìrìn ẹlẹ́ẹ̀kẹ́ ló náà wà mí ni ẹlẹ́ẹ̀kẹ́ tanu láìlá ìdàgbà sanu babe inna salataka kanat ala almu'minina kitaban mawquta awadul mu'mini ejazari nya awadul mu'mini ejazari nya awogo mo wi wa shurutu wujubiha awadul mu'mini shurutu wujubiha ayo shurutu wujubi salat awon maje mo ti ma so yenu di oran yan fun yan awon mu'mini alakoko ni ali islam kọkọ bá sílámù náà àwọgbọ wọn ní fọlá àtàjìgò sọláàtù alákàáfìnrin kìfìrí ìlú sọrọ yàn fún àwọgbọ mẹrin kìfìrí èsìké ni kìí sí ọrọ yàn fún torí pé tí ọkọkọ gbà ní ọkọ bá sílámù náà ọkọkọ aṣáájú aláìlàlá wà aṣáájú anna muhammadu rasulillah ẹni tó bá ti lè mú ọ wí báwọn ó ti dọrọ yàn kọ fún ọkọ kírun àwọgbọ mẹrin àkọkọ mọjẹmọ àkọkọ tí ń sọ ìrún di ọ̀rọ̀ yàn fún yàn òun ni àyè ìsìláàmù ìgbà mùsùlùmí ìgbà ìsìláàmù ọkọ̀ gbà ìsìláàmù náà kó tó di pọ̀ wà lẹ́tọ̀ àti kírun kí àwọn arìkìrì yóò kan àbẹ́lẹ́sìn tí ìdá ìsìn mùsùlùmí kan ìsìláàmù kan kọ́ wa nípa tí máa ń kírun yìí mo gbàgbọ́ rẹ̀ púpọ̀ ó gbè mí náà máa ń gbàdúrà lọ aláyé hùn má gbàdúrà àkọkọ nù ọdún mọmìnì ẹlẹẹkejì òun ni àlè ákìlù òun ni làákàyè ọmọ mọmìnì òun ni kí mo pé òun ni làákàyè bí yorùbá ní làákàyè tó yà wèrè kò lè kírun àfààní látẹjìbù sọlá tó alámọjìlónì wọn ni gbogbo ẹni bá yà wèrè ìwé sọrọ yà fún àyè pọnà ẹsìn mọtàlásì ẹyẹ pé wèrè sí mọtàlásì kó wá kírun bẹẹ bá yóò fẹ mọ ọmọ mọmìnì yóò fọ ìmọ̀ àwèrè yẹn mọ́jọ́ tọ̀rẹ̀ látẹ̀jìbù sọ̀látú alábàjìlónẹ̀ ìrún yìí sọ̀rọ̀ àyàn fún ẹni bá yàwèrè ó di bẹ́ẹ̀ lómọ́mìnì ó di méjì
ẹlẹ́ẹ̀kẹta ìwà fásitì karọ́ lẹ̀ ọmọ mi ni ẹlẹ́ẹ̀kẹta òun ni alìbòlúgù bíbàlágà ìyọ́ bàlágà kírun tó dùn ọ̀rọ̀ àyàn fún ni gbogbo ẹni bá ti jẹ́ mùsùlùmí wàá o ti tàfílàmù ẹlẹ́ẹ̀kejì òtún wọ́n ti kí ni òtún nílà akáyì eré rẹ pé ọ̀yáwèrè ọ̀rọ̀ ẹ̀ ń fọ́ kó kírun ẹlẹ́ẹ̀kẹta tó wà bàlágà o ti dọ́ ọmọkùnrin àbó o ti pé ní ọmọ obìnrin o ti ń sìn nǹkan oṣù ní obìnrin o ti ń rẹ́jẹ̀ ìwọ ọkùnrin náà o ti ń sùn o ti ń dà sára àwọn àfa wọn ní dandan ìlú dọ̀rọ̀ yẹn fọ́ àwọn ọmọ mi ni wọn ní fàlàtà yìí kò sọ látú aláṣọ bí yẹn àtàyà àtàlùmà wọn ní èrò yìí sọ ọ̀rọ̀ yẹn fún ọmọ kékeré àwọn ọmọ mi ní ọgbọ́ èrò kìí sọ ọ̀rọ̀ yẹn fún ọmọ ẹtọ́ bá kéré títí dìgbà tó wà fi bàlágà tọ́ba tí wàá di pọ̀ ńláàlà wọ́n ń dà sára àwọn ọ̀gbọ́ ìlú dọ̀rọ̀ yà fún alẹ́bí wa muhammad alẹ́bí ló ń fi alikọ́lẹ̀mù mi tala anitala antala fati òfin alikọ́lẹ̀mù antala fati alẹ́bí ni a ti kábí ègé sókè àní kọ ẹ̀sẹ́ lẹ̀ fún àwọn mẹ́ta òkìrùn kọ́ àwọn mìíràn àní kọ ẹ̀sẹ́ lẹ̀ fún àyàn mẹ́ta nítorí pé kò kírun kí lànà àkọ́kọ́ ọ̀ní àmì náà èmi àtáyẹ̀sẹ̀ ìkéjọ ẹni tí bá ń sùn lọ́wọ́ tásìkò ló wá tó wọn ní kọ́sẹ̀ lẹ́fún pé kò kírun tẹ̀ pé ń sùn lọ́wọ́ ni kì í ṣe pé ó ti máa pàṣípò ló tó wá lọ́lẹ̀ sùn ọ̀tọ̀ lè yíhun ẹni tó dásí pé àsìkò òórùn dé bá a lójú oorun ni irú ẹni náà ọlọ́run ni tí ó fi jí abáwọn mi ni wọn ní kọ ẹ̀sẹ̀ lẹ̀ fún ọlọ́run ni pé kì í jí ni ẹlẹ́ẹ̀kejì wàá ní sọ bí yí àtàyà àtàlù ẹlẹ́ẹ̀kejì ọmọ kékeré tí èti bàlágà àní kọ̀ sílẹ̀ fún pé kò kírun àníbi ìpàwọ́ aláṣẹ dé àníbi kan ìpàwọ́ aláṣẹ pé omi abẹ́gbọ́ mórù àwòlá àdàkùn fi sọ̀rọ̀ àti wà hún àbùnà òṣàbọ̀ yìí àníbi ìpàwọ́ aláṣẹ pé àwọn ọmọ wa ká máa pàwọ́ aláṣẹ kan máa kírun bàbá ti pé ọmọ ọdún méje àníbi ni wàá lórí ìgbóhùn àríhà ìdá abọ́làgbò aṣọ àmọ́ ẹ máa lu àwọn ọmọ yín nítorí ìrùn kíkí tàbá ti pé ọmọ ọdún mélòó àbọ̀ mẹ́rin tàbá ti pé ọmọ ọdún mẹ́wàá àbáwọn àfà wọn jọ ìwà pé látàjì kò sọ látú aláṣọ bí yìn hátàyà àtàlù àbọ̀ àwọn mẹ́rin wọn ní ìrùn kìí sọ ọ̀rọ̀ yà fún ọmọ kékeré títí dìgbà tó ti kí ni tí ó bá bàlágà anájú wa ni wà á ní sọ bí hátàyà àtàlù ó di méjì láti kà fún wa àbá àwọn mẹ́rin ọgbọ́n ẹlẹ́ẹ̀kẹta òun ni wà á ní nìmọ̀jì òun ní hátàyà àkìl àwọn hátàyà àkìl anájú ni wèrè wèrè tẹ́mà pé ó ti kù díẹ̀ káàkó fún eré rẹ̀ ò pé sikọ́sikọ́ ń dààmú rẹ̀ anájú ni ọlọ́run pọ̀ ní ọ̀run kò sẹ́sẹ̀ fún àwọn mẹ́ta tá a kà yìí ẹni tí bàlágà tọ́jọ́ mi kì í kò sẹ́sẹ̀ fún ẹni tí ń sùn lójú oorun tí ó ti kírun kò sẹ́sẹ̀ fún bẹ́ẹ̀ náà ni wèrè ẹni ya wèrè tí ò nínú kí kò sẹ́sẹ̀ fún ó dí àwọn mẹ́ta báyìí láti kà fún àwọn mẹ́ni ó ní nǹkan mẹ́ta tó a ti kà tí ń sọ ìlú dọ̀rọ̀ yẹn fún yà alákọ̀ọ́kọ́ ìsìlámù ẹlẹ́ẹ̀kejì làákà yìí ẹlẹ́ẹ̀kẹta ní ìbàlágà ẹlẹ́ẹ̀kẹrin ọ̀gbìn mọ́mìnì òun ni dòkúlù wákìtì àhá kí mo pẹ́ fún mọ́mìnì dòkúlù wákìtì àhá wíwọlé àsìkò oorun àyè kírun kalẹ̀ básùkò orí ọba tì tó àbá mọ́mìnì ọba ni mo fẹ́ travel ni ìyàwó ọ̀fẹ́ travel ọ̀wọ́n àròlé kírun àṣùbà láàbù mẹ́ta òun tí àṣùbà ó sì tún tó níbi tẹ́ ẹ wà a kì í kírun kalẹ̀ tásùkò rẹ̀ ọ̀bá tì tó àbá àwọn mìíràn arábì ni àwọn àfà wọn ní fàlàtàjìbù sọ látù wọn àbọ̀gbọ́ kọ́bùlù àdókù ìwákìtì àhá ìrún ìdùnnà yẹn fún wa nígbà tí àṣùkò rẹ̀ ọ̀bá tì wọlé wọn lọ ń ká àyàká fún wa. ẹnà sọlá ta. ọlọ́run ní ìrún tẹ́ ẹ rí ni. ká nájì yára ni ó rìn ní ìlà. ọlọ́run ti dọ̀rọ̀ yẹn. sábà fáwọn ọmọbìnrin. a máa ti dá àbọ̀ pọ̀ òkú ìta àmúrò lásìkò. ẹnà sọlá ta. àpẹ ní kí wọ́n sì rájò lè kálókù. ká nájì yára ni mo rìn. níbi àwọn àrùn tá a máa ṣe jámù jámù bẹ́ẹ̀ náà sọlá tẹ́ ẹ̀ àwọn nǹkan àwọn ìṣẹ̀lẹ̀ kan bẹ tí ò máa ṣẹlẹ̀ sí wa tá a máa jẹ ẹ̀rùn àwọn àrùn kápọ̀ irun wo ni a máa jẹ ẹ̀rùn àyí láàtọ̀ lásàrì pọ̀ a tún ọ̀pọ̀ lásìkò kan náà irun wo tún ni a máa jẹ mẹ́gúrú bí àti ìṣá ìpapọ̀ làwọn àpapọ̀ ẹni jámù òbí ìnà sọ̀rọ̀ àtẹ́yìn ìkí irun méjì pọ̀ ní àsìkò kan náà ọ̀rọ̀ ń bọ̀ lórí ẹ̀ àbá wíwọlé àsìkò náà wọlé làá máa fi ṣe kí ni làá máa fi kírun ó di mẹ́rin àbáwọn mẹ́rin ẹlẹ́ẹ̀karùn-ún nínú àwọn májèèmọ̀ tí ìrún fi dọ̀ọ̀rọ̀ àyàn òun ni anakọ́
min da mai alhaji wa nifas woni mara ku ni bi eje meji Sheikh Abdul Mumini imara ku ni bi eje meji ki wala je meji na woni je haido eje menstruation ko bi roma sin kausu ko gudu mara ku be na wa nifas ati nifas Abba Mumini ati nifas ani bi Muhammad ani bi ni gugu eni ti ma se kausu lo lobirin ani bi ni firole be baba ti se bi ma te je se bela la re ani bi ni firole ma kirun alon wo bo de fi ati o ko da fa we le ma gba we amo ma ka ya we to ba di Abba Mumini o ma ka ya we to ba di o sa gbe si le pada amo ni sa gbe si o Abba Mumini inna salata on da kun sa fi ye ba ju bayi نأتي على المؤمنين إذا با موجودا أروى وسنوى إن صلاتك نأتي على المؤمنين إذا با موجودا أروى المؤمنين نباري أروى المؤمنين تابوا أقوى ديوان كيجي nípa ìdájọ ìyẹnu kíkínú ìsìláàmù ẹlẹ́ẹ̀kejì ní táwọn ọkùnrin wí fún alálàyé ni òun ló sùúrù tù sí hátà àwọn mẹ́jẹ̀ ìmú tí ó yẹ ìrùn ọlálàáfíà àwọn nǹkan wo láṣẹ tí ìrùn wọ́n fi wá alálàáfíà bí á ẹnu rẹ̀ yóò ọjẹ́ ìtẹ́wọ́gbà lọ́dọ̀ ọlọ́run ọba Abba Mumini òun ni àtọ̀ àárọ̀ tù mínàlẹ̀ àdáfìrẹ̀ àṣegárí wà lákìbà ìmára kúrò níbi ẹ̀gbẹ́ kékeré àtẹ̀gbẹ́ lálá bí yẹn bá sún kọ mara bí yẹn bá yàgbé kọ mara bí yẹn bá tọ kọ mara bí yẹn bá súnmọ́bìn kọ mara bí yẹn bá lẹ́jọ́ ayélujára kọ mara bí yẹn bá ní nípa òsínà kọ mara. Abba Mumini a ti ṣàlàyé nípa gbogbo orí olóyè síwájú ní pọ́gáàmù ìmọ̀lọ́lá dínì yìí àti ẹ̀gbẹ́ kékeré àti ẹ̀gbẹ́ ńlá kí yẹn mara kúrò ń bẹ̀ kọ́ lálùwàlá. Abba Mumini ẹ̀gbẹ́ kékeré nù láàfin ẹgbẹ ńláńlá kọmíní kára àríọmọ Abba Mumini kára àríọmọ kí ààyè tó ti sin lọ́wọ́ sí kíni kọ mọ bí gbogbo ń ta kàyí bá ti wá mọ Abba Mumini a èrò rí ọ̀la láàfin àbáwọn ọkọ mo ti bi kúrò gangan tó kírun ọmọ kí ààyè tó ti kírun yọ mọ aṣọ tọwọ tó fi kírun kóhun náà tó ń mọ gbogbo ń ta awúyì tó bá ti wá mọ a èrò rí ọtọ ọgbà yóò di tẹwọ gbà lọdọ ọlọrun ọba arábìnrin mọmìnì arábìnrin ọmọhámà arábìnrin láàyè kí bá lọ lọhùn sọlá tán àwọgbọ yọrọ ìrìtọ wúri arábìnrin ọlọrun ọba ò ní gba ẹrun tíyẹn bá kí láláì mara ìrùn tó bá kí tó sóótọ sàlùwàlá ọtọ ọtábà ọsàlùwàlá ọyàgbé ọtábà ọsàlùwàlá osúnmọbìnrin ọwẹ ọsàlùwàlá àkọdà lójú oorun ẹlòmí ọmọ abẹ Abba Mumini ẹlòmí òní ṣòbí bá àti ìṣòwò bẹrẹ ṣòbí bá ọkadà lójú oorun ni lọlẹ gbọ wá sí wa tá a ṣe ló dáadáa ìmọlọlọ àti ìta ṣe nípa ìwẹ nínú ìsìláàmù ó yí àlàyé ọrọ ńbẹ pàpàǹbàrí ọrọ wọn lọ sá ọwọ ẹ ọsàlùwàlá Abba Mumini ó ṣe nǹkan oṣù aládàá tẹ òbí ń ṣe ara wa mọ ọwá ọparí ọwá owó ẹbí ìsìláàmù ti ní awẹ ọlàlùwàl mọ́jì ẹ̀mọ́ àkọ́kọ́ tọ́lọ́run fi gbàrún wánu òun ọ̀nà wípé àìmára kúrò níbi ẹ̀gbẹ́ kékeré àtẹ̀gbẹ́ ńláńlá ọ̀gbìn mọ́mìnì ẹlẹ́ẹ̀kejì nínú mọ́jì ẹ̀mọ́ tọ́lọ́run fi gbàrún tá a bá kí òun ní sátìrò lè àwòrọ̀ Abba Mumini àbíkọ́ pé sátìrò lè àwòrọ̀ bíbo òwò wa ọ̀rọ̀ fẹ́ yọ láàrin fáwọn obìnrin ọ̀gbìn mọ́mìnì bíbo òwò wa gbogbo ẹni bá fẹ́ kírun ó gbúdọ̀ bo òwò ara rẹ̀ níbo wá ni òwò ọkùnrin òwò ọkùnrin bẹ̀rẹ̀ láti bí ìdodo débi orúkún ẹsẹ̀ rẹ̀ Abba Mumini òwò ọkùnrin ó bẹ̀rẹ̀ láti bí ìdodo débi orúkún ẹsẹ̀ rẹ̀ ọkùnrin tó fẹ́ kírun ó lè wọ singlet Abba Mumini táwọn arí gbogbo apá rẹ̀ báyìí kò sí kankan ó lè alẹ́ fi kírun àmọ́ ìjọmọlúàbí rẹ̀ wọ́n là pa ara rẹ̀ lé wá sọ tó bá dáa láti fi sin lọ́ àmọ́ bàbá ọkùnrin tó fi singlet kírun kò ní láì bínú kò tí ì sí òwò ara rẹ̀ kalẹ̀ ẹ̀ ń wọ níkà tọwọ́ àbọ̀bọ́ tọwọ́ tirikọ́tà àbí tirikọ́tà wàlẹ́ kọ́lẹ̀ ń pè ní tirikọ́tà yìí tí ọba rẹ̀ tẹ́yẹ́yẹ́ àmọ́ ó ti sọ ọkùnrin rẹ̀ ń báyìí ó ti sọ kalẹ̀ kúrò níbi orí kun ẹsẹ̀ rẹ̀ ṣé kàtàkì mọ́mìnì.
oṣù tọkùnrin wọ̀ ó ti sọ̀kalẹ̀ débi kú ò ní kà tó wọ̀ ó sọ̀kalẹ̀ débi orúkọ ẹsẹ̀ rẹ̀ ọwọ́ ọ̀run òun kò ara rẹ̀ nu ó sì wọ sọ tó yẹ pé kò sún ìdodo rẹ̀ àmọ́ obìnrin àwọn tẹ̀lé mọ́mìnì gbogbo ara obìnrin ni òwò àbá mọ́mìnì ọ̀gbọ́ gbogbo ara obìnrin òun ni òwò obìnrin tí ń kírun tó wọ skẹ́ẹ̀tì ọwọ́ lè wọ mínísíkẹ́ẹ̀tì tó jẹ́ sí pé ibi orúkún rẹ̀ ló dé o tún wá wọ tọ́ọ̀pù tó jáde pé tọ́ọ̀pù yẹn náà ọkà débi ipá àbàdí ìrọ́bádé ọ̀tá rẹ ni o àbọ̀ mẹ́ni àbọ̀ obìnrin tí ń kírun tó wá lọ lè wọ tọ́ọ̀pù tó jáde pé apàdé wá dé àyìn kò kù yàyín ọwá lòun wá fi ìbò rí bo eré ọ̀tá rẹ ni o àbọ̀ bá obìnrin tó wá wọ gbogbo tá a wí ó yọ wọ mínísíkẹ́ẹ̀tì àbọ̀ wọ bọ́ksà tí àtẹ̀lẹ́ mọ́mẹ́ni ọ wọ bọ́ksà tóbìnrin máa wọ̀ ó sì wọ tọ́ọ̀pù kékeré ọwá lo ìjáàbù tó wá balẹ̀ bẹ́ẹ̀ àwọn ọmọ ẹni kí ìjáàbù obìnrin ọmọ wọlé kó yí ìgbẹ́ kó yí ìdọ̀tí kọ̀bájẹ́ fúnbìnrin ká sọ obìnrin ọmọ wọlé àkàfẹ́ tó máa kí ìdọ̀tí wà lára wa ni àwọn kò bànújẹ́ ṣé àtẹ̀lé mọ́mí ni ká wá rí pé owó obìnrin yìí ó wọ àwọn aṣọ pípèpé lọ́wọ́ ohun tó tọ́ wò àmọ́ wá wọ ọwá balẹ̀ àwọn ìjáàbù rẹ̀ balẹ̀ àbí mínísíkẹ́ẹ̀tì lọ́wọ́ ohun tó tọ́ àmọ́ wọ jàlàmíà tí jàlàmíà rẹ̀ di ọ̀ràn ọwọ́ báyìí àtẹ̀lé mọ́mí ni jàlàmíà wọn dé ọ̀ràn ọwọ́ jàlàmíà wọn sùn balẹ̀ gbìn ọwá wa lo ìbò rí ọwá lo ìjáàbù tí ò jù báyìí lọ kò sí kankan àwọn ọmọ mi ní lópin ìgbà ìjáàbù kékeré tọ́ọ̀kùn ṣọ́ọ̀tì ìjáàbù kékeré nọ́mà ẹ̀ obìnrin wa lò kò sì kankan ìró tiẹ̀ náà ní àlàáfíà kí o bo òwò ara ẹni níbi ìrún wọn lálàáfíà àmọ́ kí wọn ó rù kù kẹ máa wọ kó kẹ máa ká lẹ̀kẹ́ àjìyà rẹ̀ láǹkó yìí lẹ̀kẹ́ kẹ́ láǹkó yìí àbí ọkùnrin náà kò rù kù kọ wọṣọ kékeré kẹ máa wá rí aṣọ rẹ ẹgbẹ́ ti kì bá lòlẹ̀ kíbla ìdájúkọ gábàsì ìdájúkọ gábàsì bí yẹn bá fẹ́ kírun àádájúkọ gábàsì ni ọlọ́ni wà ètò máa kún tún fọwọ́ lóòjú àpọ́nṣátẹ́ràwọ́ ọlọ́ni gbogbo àyíká ìtẹ́ ẹ bá ti wà bẹ́ẹ̀ bá ti fẹ́ kírun ìdájúkọ gábàsì ni o fọwọ́ mẹ́rin àyàfi tó lè má mú ìdájúkọ gábàsì ni wípé àbá fọwọ́ mẹ́rin bẹ́ẹ̀ bá débi tẹ́ ẹ ti mà ẹ tún á rí àtìkò oorun sì tó kí ìfọwọ́ bá ti ní òkè ẹbí ọba rí ọ dájúkọ ẹdẹbi tẹ́lẹ̀ ẹ gbogbo ẹ tẹ́lẹ̀ ẹbí kẹfìrí gbogbo wọn wọn ò lọ́nà ọba mà àsìkò oorun sì tó ẹ wá rẹni tẹ́ gbé lọ́wọ́ rẹ ẹ sì ní máa ń pa ara rẹ ẹ wá dájú gbàgbàsì ẹ dájúkọ tẹ bá rí gbogbo ẹ bá dájúkọ lọ́ọ̀ ni mo wà ń bẹ àmọ́ tó ọba ti lè rí yàn béèrè lọ́wọ́ rẹ فضل المؤمن لا اله الا الله ان صلاتا راجع ما امر رسول الله صلى الله عليه وسلم نادي على المؤمنين قال لك يا ابو علي سي ما هوتا قالوا هو قال ابو جوا ان صلاتا كانت على المؤمنين كتابا موجودا هذا المؤمن bọ́ọ̀rọ̀ ló ti rí láwí yìí àwọn tẹ̀lé mọ́mìnì a ti ṣàlàyé nípa àwọn tí ìnú dọ̀rọ̀ yàn fún a ti ṣàlàyé nípa ọlá tí ń bẹ fún un a ti ṣàlàyé nípa dókítà ń pè ní ìrún gan a ti ṣàlàyé fúnra wa nípa pé ìgbà owó gan ni ìrún di ọ̀ràn àyàn a sọ fún wa pé ìrún dọ̀ràn àyàn nígbà tí ìjẹ́ ànábì ọlọ́run ọba pé sára ànábì tó wá lò pé ọdún mọ́kànlá àti àbọ̀ ọdún ọkọ̀ ọdún kan àtàbọ̀ tánàbí ó sì jẹra ní ìrún dé fáwọn mẹ́ni ọkọ̀ ọdún kan àti àbọ̀ tánàbí ó sì jẹra lọ sí ìlú madina lọ́lọ́run ní kọ́ wá sí ìsirawa ní miaraj lọ́dọ̀dọ̀ ló wá gbàrún inshallah níbi ètò wa ètò ìmọ̀lọ́lá díìnì ọgbọ́n òkè tá a ti ń sọ gbogbo àwọn ọlọ́run fi mọ̀ wá nípa ọ̀rọ̀ ẹ̀sìn tí ọba yé wa nípa ọ̀rọ̀ ẹ̀sìn bá a bá kú ọlọ́run kò ní gbé wa lọ́rọ̀ ayé yìí o gbogbo wàhálà tá a kó ọrọ̀ ẹ̀sìn ọlọ́run kò ní bí wa o èyí tó ọlọ́run ó bí wa lẹ́sìn ẹ̀sìn yìí ọlọ́run ó bí wa ẹni tó bá ti lẹ́sìn lọ́lọ́lọ́run ìtàǹdà mo sì ń wò níṣà lọ pẹ̀lú gbọ́dọ̀ bàbá tún pàdé ara wa níbi ètò ìmọ̀lọ́lá díìnì yìí a máa pàdé ara wa nípa fàrọ́ ìlú sọ́làt àwọn ọ̀ràn èèyàn ti ń bẹ níbi ìrún
dare pe bi yan ba ti se iro re baje elomi nbe ko mo o si ti file ko se ko ma pe irun ti baje baba ka yan tan a ka suna no salat awon suna ti nbe irun baba wa ka ogbe ba ti a wa bo si abe kabuli ati badi ene to dinun ku ati ene to lerun kun awon kan wo ni a mo fi tan ran re belomi ba dinun ku yo wa tun ki belomi ba fi irun lekun yo wa tun ki ene a pa mo si mistake ni aye tun ki o a pade ara buru go lo lori eto imolola dini opon o lo musa gbadura wa lo musa yorisi wa won la pe olohun ati asere baba yi dara lo musa ba gbadura wa aji tesku lo musa ba gbadura wa aji akraba kan ni lo musa ba gbadura wa baba wa gbashika abdurrahman abu bi ali lo musa ba gbadura wa baba wa ali aloba lo musa ba gbadura wa won la gbadura olohun ati asere won la amina won la hawla la quwwata amon ki uri lo musa gbadura gugu olohun won la amina alaki wa omo rasulullah alayhi wasallam ko lo lo musa yo nshi yo gbogbo ala nu wa ni rawdo ti won sa nu wa ni rawdo lo musa ban sa na mana Nigeria latest Islamic lecture ti won ba post program o imolola dini ogbon o lo musa ba san le san lori apo apo to de jam lo musa ba gbadu awon ba yo nshi wa o gbogbo e te n gbo aja bi dadu aye yin gbe nikan kan le lai sa du a fun lo musa gbadu agbogbo wa o lo musa yo nshi wa o ola gboro lo ati ase re bi yen ba n gbo mi bayi lo bayi a ba ba tuntun mi gbọ na ni bi ba tin ke tin ke yi ma da ni an to ba fe wala bi o ko lo ba ni pe ki so ko mi yi so ko ba ba mi yi so ko na ka ka ko sa da ogu olunwo wala amina ba bi aki bismillahir rahmanir rahim subhanaka allahumma ya man adhara al jamila wa satara al qabiha wa lam yu'akhidh bil jarirati wa lam ya'taki sitra wa ya adhim al afwi wa ya hasan al tajawuzi wa ya wasi al maghfirati wa ya basta adini bi rahmati wa ya sami akul najwa wa ya mutaqul shakwa wa ya karim asafi wa ya adhim al manni wa ya kathir al khairi wa ya daim al fadli wa ya mukil al atharati wa ya mubtadi bi ni'ami qabla shikokiha ya rabbi ya sayyidi ya mulaya wa ya kathir rabbatana nas'aluka allahumma alla shabi khulqatana bala'i dunya wa la bi adhabin nari wa la bi adhabil qabri wa la bi adhabi yawm al qiyamati warhamna bi rahmatika ya arhamar rahimin warhamna bi rahmatika ya arhamar rahimin ارحمنا برحمتك يا ارحم الراحمين تحصلنا من العزات والجبروت وتصمنا برب الملكوت وتوكلنا على الحاج الذي لا يموت اللهم صرف عنا هذا الوباء وقنا شر الردى ونجنا من الطعن والطاغوت والبلاء بلطفك يا لطيف يا خبير انك على كل شيء قدير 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 ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا آتنا من لدنك رحمة وهيئ لنا من امرنا رشدا ربنا آتنا في الدنيا حسنة وفي الاخرة حسنة وقنا عذاب النار وصلى الله على سيدنا محمد وعلى اله واصحابه اجمعين صلاة الفاتحة اللهم صل على سيدنا محمد الفاتح لما اغلق امين امين وعلى اله يا قادر يا مدبر العظيم سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.